Ziploc bag. Size. Mommy, catch a one. Mommy, catch a one. Daddy, big size, biggest size. Big size, small size. Dekule. Ṣé o ti gbé Ziploc? Ziploc yóò ti dá padà store ni. Èmi gan wá ilé wọn ni ó ti ṣẹ̀sìn. Tó mo ti gbọ́. Mo fẹ́ kí wọ́n ṣe ojú mi. 52. Is this the biggest size? This is not the biggest. We need the biggest size. I don't have the biggest. Not biggest. The smaller size. Open this one. How much is this one? 5,000. Okay, you mean this one will be small size? It's medium size. Medium size. Let's say 5,000. Let's open one. Let's see. If I open it, it's around. Let's see now so that. Oh, yeah, open it. Hello, ni jale. Mo fẹ́ kó bá mi gbé Ziploc size méjèèjì òkú má wulẹ̀ gbódìdí odidi kan bá mi já bí pálíkọ̀ kan kékeré àti by 20 by 20 tó tóbi ju eléyìí lọ by 54 lélẹ̀ by 20 àti kékeré tán kan quart sí lára. Ẹ yẹ kó lọ gbé bí gun yẹn wá. Sorry. I need the and bí nǹkan dì fún lágbára ló fi yàtọ̀ sí àwọn láìlọ́ tá a fi ń dìde. Yẹ mọ̀ pé àwọn ilé mi pẹ̀lú price ọkọ̀ pẹ̀lú price kan kò lè sí China US tó gbọ́dọ̀ yẹn romantic tó lè. èyí tí a lò nígbà yẹn tí omi pé ti US ni. Ìyẹn is 8,000 plain. I need the quality one. Ẹ̀tí mélé yìí. Mọ́ ìyẹn ọ̀dọ̀ sí ń ṣọ́. Àwọn náà ń tàn. Èmi ló dẹ̀ sí ń ṣọ́ mi bàbá yín tà fún mi. Ohun tí wọ́n ní tẹ́ bá rí gẹ̀yìn dé fi máa mọ̀ lọ́wọ́. Àti ra. That's why mo ka check ìfọ́ sí. Ó ti lọ mú bigger size ní wọ́n ti. Ṣé ìyẹn máa tick? I need the thick US. One o. Thick one. Texture ni o. The same texture. Kò need. Okay. Let's take it now. Take it away. Take a check níbí báyìí. Tọ́ra àwọn èèyàn tí a máa get next. Ẹ̀ka Ziploc bag. Sure. The man say somebody. Wow. About to get in, let's see. Ziploc bag.
Ambo. Báwo ní pálí yẹn làwọn ní? Àwọn pálí yẹn. Ẹ já wo ìyẹn tí ẹ ní. Big one. Ńlá. Ẹ já wo. Shotik. Kini kankan. Kankan ewo. I don't know, maybe we can check. Fóòmù wà nínú. Ṣé ń ṣe eré ètò àwọn fún wa bẹ́ẹ̀? 20 pieces. Because ara nǹkan ẹgbẹ́ jáde kò thick bẹ́ẹ̀ yẹn. By 52 lọ́lọ́ra yìí. Èló ilé. Ele 5,000 lọ́ba kàyẹ́. Tony iron sponge lára lè ní sọ. Let's take Tony iron sponge. Mo mọ̀ pé ó ní. Èló ilé. Mélòó? Èló. 500. Ẹ yá mú méjì. Different market. I put toilet, size cleaner, morning fresh. Half for Kafura. Ẹgbẹ́ la jẹ́ ìjà fún mi. Àwọn yìí jẹ́ màgòmágó kan. Like this type. Àwọn yìí jẹ́ màgòmágó ló jẹ́ ká já fún yín. Sure. Because the key. Torí wà lẹ̀ fọ̀. Èló lè lè bá 4-5. Ṣé eléyìí the biggest size? Ṣé ti rí size ẹ̀? Ẹgẹ́ yín tẹ̀lé yín. Má ti wá sọ́dà fún tó lọ. Ẹ bá yọ Ẹ ṣe mo ti fẹ́. Ìwé ìtì. Eléyìí ẹ̀kọ́ fún yín. Ó ń ṣe ìyẹn ẹ̀kọ́ fún yín. Eléyìí ló kẹ́ bá ti ní biggest size. Ṣé ní other size tí ó yàtọ̀ sí eléyìí náà? Be different size but so thick. Ẹ ní only this one lẹ ní. Size olè ti fẹ́. Target ti kékeré náà. Kékeré ṣe fún by 54. Ètò kéré sí ti Tó kéré sí ti. Tó kéré sí lè. Tó tún kéré sí ti. ó kéré sí lè bẹ́ẹ̀ ra yìí. Ẹ ti kọ́kọ́ àlọ́wọ́ ẹ̀. Èyí àtúndélé tó tún kéré sí lè. Òun náà mo sọ pé èyí tó tẹ̀lé lẹ́yìn àti èyí tó tún tẹ̀lé ìṣẹ̀fẹ́ mú wa. Èyí tó tẹ̀ ra yìí ló tẹ̀lé. Okay. Wọ́n tún wá wà lẹ́yìn. Ebi small. Okay, small, okay. Wọ́n tún wà lẹ́yìn ilé size yẹn. Lórí irú kíní tó máa ra small tí. Hello, hello. 4-5. Mo ra double gallon yẹn 3 carton. Sandwich yẹn 3 carton. Mo ra 3 yẹn. Let's see whether we'll just take some money. Ṣé eléyìí náà ní méjì báyìí? Ẹ ká mú méjì lónìí. Ètò kéré jù ní ọba yẹn. Okay. Láti wá ìlú.
ẹjọ́ mọ wọ́n ti ta kíní bíbí ti sí bíbá yìí. láti ṣe tọ́wọ́. láti ṣe tọ́wọ́. mo ẹgbẹ́ àwọn ọmọ ìyá agbára. wọ́n kò sáré. The more the number, the smaller it is. Yes. Eléyìí ti 120. Same price. Àwọn pọ́ọ̀tì wọ́n wà fine o. So ó máa jẹ́ èlò. Ṣé ẹ máa gba transfer? Wọ́n ní right níwájú. Ẹ lọ sí iwájú dé. Every shop ni. Bàtàrà mi kò ṣe ewé. Ok, wọlé mà. Wọlé. Ní fọ́tò rẹ̀ lọ. Kí ni? Ní wọ́dúrópù ìgbàlódé. Ìyẹn jí o. Àwọn bí ike Wọ́n ni. ṣe àwọn eléyìí. Wọ́n ṣe bí wọ́dúrópù. Ti bébí àwọn ọmọdé. Ẹ kúrò lẹ́. Ẹ kọ́ la trọ́ ní. Ọyẹ mọ wọlé. Báwo ni kọ́ irú ayé wo ni sà? Ilé òun lẹ wá ní. Àwọn Ṣé lọ ilé ẹ̀yìn kalẹ̀ àjọ ìlànà ìkọ́ ní kábínẹ̀tì ẹ̀yìn kalẹ̀? Èló ni àwọn ilé? Ilé 25, ilé 35. sáyìn. Ìbọn méjì la máa pàdé ayẹ̀ tó wáyé fún ìlú rẹ̀. Tẹ́tí rírí ni.
tẹ̀lé ṣe kẹ́lẹ́ bẹ́ẹ̀ bá ti fi fọ́tò rẹ̀ ẹ̀wọ̀n tí wọ́n ṣe lórí sí títí kọ́. Àti ẹja gbígbọ́ wọ̀ ẹja gbọ́. Àti àtọ̀nà. Ọlọ́run. Nígbà tí a gbé ní Ghana lọ. Rí lórí fún. Mo ń wá. Ele. Ìwé ọ̀sán. Ó yàtọ̀. Ìfúrọ̀ ọ̀pá ẹni rí mi. Orí irin ni wọ́n ṣe fi áńdù kéde ẹni. Ike wà ní mò ń wo áńdù. Ike ni. Ẹ máa fi ọ̀nà bóyá ẹni rí ẹ. Okay. Ìgbà tó wà bẹ̀rẹ̀ ni pé different design, different model. 1717.